tí Àjàdí dáàfin Ẹrúndọmọ gẹlẹ́ntẹ́ báyìí ló bá Baṣọ̀run lórí ìtẹ́. ká tó wí ká tó fọ̀, àwọn akọni méjèèjì ti fògèdè gbára wọn dórí pápá. Àjàdí ṣọ̀kan akin, ó kọjú Baṣọ̀run Aníkúnlé, ó gbómi ìjà kaná. Baṣọ̀run náà sì ṣetán láti bá a bẹ̀ẹ́ wò. afẹ́fẹ́ orí pápá náà nípọn pẹ̀lú ìrètí bí àwọn méjèèjì ṣe dojúkọ ara wọn. Àjàdí tóun ti dà tó lóńdè lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní pé agbára àwọn òòṣà bàbá rẹ̀ fátìlẹ́yìn. bó ti ṣe èyí tán ló bá pe ìjì líle jáde, ó sì rán sí Baṣọ̀run Aníkúnlé. àmọ́ níṣe ni ìjì náà dàbí afẹ́fẹ́ ìtura sí Baṣọ̀run. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí ìjàkadì àwọn akọni méjèèjì, Baṣọ̀run Aníkúnlé pé idà ìṣẹ̀ǹbáyé rẹ̀, ó sì fi gbé orí Àjàdí kalẹ̀. nígbà tó ṣe èyí tán, ó pe àwọn ọmọ ogun rẹ̀, ó sì fi orí ọ̀hún pàrokò sí ọba Adéìtì nílùú Gbàlà pé apá ìkúté ilé wọn ò lè káwùsá òun, ibi yíyí ló mọ. lẹ́yìn òṣùpá mẹ́ta, ọba Adéìtì tún pe ìpàdé mìíràn lórí ẹni tí yóò lọ gba àwọn ará ìlú Ẹrúndọmọ lọ́wọ́ Baṣọ̀run Aníkúnlé. olóyè ọ̀tún dábàá pé kí wọ́n ránṣẹ́ pé Ògúnlámì wá láti ìlú àwọn àjẹ́. ó ní akiri kọ́fà lògúnlámì, pé kì í ṣẹgbẹ́ agbélé kọ́fà Àjàdí. ó ní bẹ́ẹ̀gùn alágbà bá ròde tí ò bá rówó mú wálé tí ò sì tún lérò lẹ́yìn, a jẹ́ pé àti dá àtòkìtì rẹ̀ ò tó nù. bí Àjàdí tó kùnà tó bógun lọ, ìpèsè ogun rẹ̀ kù kan nù. ó ní ó dá òun lójú pé Ògúnlámì gùn ó taṣọ òun. ìyálóde náà fi kún pé Ògúnlámì dá bí ẹdun, ó rọ̀ bí òwe. ìròyìn tóun ti gbọ́ nípa àrà tó ń dá nílùú àwọn àjẹ́ kọjá àfẹnusọ. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn, ọba Adéìtì gbà láti rí Ògúnlámì lọ, wọ́n sì ránṣẹ́ pé láti ìlú àwọn àjẹ́. láì fọ̀rọ̀gùn, Ògúnlámì ṣígun wọ ààfin Baṣọ̀run Aníkúnlé. bó ti débẹ̀, yàrá agbára Baṣọ̀run ló kọ́kọ́ gbà lọ láti rèé tí àwọn aláboyún ti ń bẹ́ẹ̀ lẹ́nà. ó ní kóun kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kóun tó wá fàbọ̀ bádìyẹ. ó rò lọ́kàn rẹ̀ pé bí Baṣọ̀run ò bá rí àwọn aláboyún fi ṣètùtù agbára, yóò rọrùn fóun láti rí i mú. àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó pé mo gbọ́n tán ọmọ ọlọ́fin ní í ṣe, mo gọ̀ tán ọmọ ọlọ́fin lòun náà ń ṣe, ṣùgbọ́n ibi a bá fi pọ̀ nǹkan jẹ̀kọ́ dé á béèrè lọ́wọ́ ìpín ni. àṣé gbogbo ọgbọ́n inú Ògúnlámì ló ti hàn kedere sí Baṣọ̀run Aníkúnlé. onítọ̀hún sì dẹ takú mú un. ó de Ògúnlámì mọ́lẹ̀, ó sì sọ sínú túbú lẹ́yìn tó ti sọ gbogbo agbára rẹ̀ di òtúbáńtẹ́. nígbà tí ìròyìn yìí dé etí ọba Adéìtì, inú rẹ̀ bàjẹ́ gidigidi. kàkà kí ewé àgbọn Baṣọ̀run Aníkúnlé dẹ̀, pípele ló tún pele sí i. ìṣàkọọ́lẹ̀ ọjọ́ mẹ́ta tí mò ń gbà tẹ́lẹ̀ ti di ojoojúmọ́. níṣe ló ń pa àwọn ará ìlú náà bí ẹni ń pẹran. àwọn tí ń bá ṣiṣẹ́ lórí oko ò rí nǹkan jẹ, àwọn tí ń bẹnu túbú òye jẹbi sùn. ó fi àwọn ọmọ ogun sẹ́nu bodè ìlú kó mọ̀ bá sẹ́nìkan tí ó pé òun fẹ́ fìlú lẹ̀. ní òru ọjọ́ kan, ọba Adéìtì rèé ṣèpẹ̀bí nínú ìyẹ̀wò agbára rẹ̀. odidi wákàtí mẹ́rìndínlógún ló lòun bẹ́ẹ̀ kó tó jáde. bó ti jáde, ìlú Ẹrúndọmọ ló gbà lọ, àjìn ló fi rìn kẹ́nikẹ́ni ó mọ̀ bá a rí i. bọ́ba Adéìtì ti dáàfin Baṣọ̀run Aníkúnlé, ó kí i, ó ṣe ń pẹ̀lẹ́, ó sì wí fún un pé òun ò bá tìjà wá, àmọ́ òun fẹ́ mú un torí lọ́bẹ̀ tó fi wá rò ọwọ́. ó lóun fẹ́ mọ̀dí tó fi ń ṣe gbogbo ọṣẹ́ tó ń ṣe nínú ìlú náà. Baṣọ̀run Aníkúnlé dáhùn, ó ní bá a bá rántí ẹni kúkúrú tí ò mẹ́bẹ, ká mọ̀ ṣe gbàgbé ẹni tó gùn tí ò tẹ̀. bá a bá sì rántí ọjọ́ ọ̀kọlà, kò yá gbàgbé ọjọ́ òbàlẹ̀. láàdọ́rin ọdún sẹ́yìn ní àríkọ́ wọnú ìlú Ẹrúndọmọ wá, orúkọ rẹ̀ a sì mọ jẹ́ Àjàyí. Àjàyí bàtàjé wá sílùú Ẹrúndọmọ ni, ẹmu ògidì ní sì ń tà ní gbàgede ìlú. Àjàyí jẹ́ ọkùnrin tó rẹwà lọ́pọ̀lọpọ̀, ó lómi lára díẹ̀, tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ̀ a sì mọ dáni lọ́rùn. gbogbo èèyàn ìlú náà ló fẹ́ràn rẹ̀ nítorí ó jẹ́ adẹ́rìn pòṣónú. àtàgbà àtọ̀dọ́ ni mò ń wá síbi ìgbàgọ́ rẹ̀ láti wá mẹ́mu. kódà àwọn omidan ò gbẹ́yìn, bí wọn ò bá tiẹ̀ lẹ́mu rà, wọ́n á máa péjọ síbi ìgbàgọ́ Àjàyí láti wá gbẹ́fẹ̀ẹ́ ẹnu rẹ̀. lẹ́yìn òṣùpá mẹ́fà t'Àjàyí ti ń ṣòwò nílùú Ẹrúndọmọ, ló pàdé Adétọ́lá, ọmọbabìnrin ìlú náà. Adétọ́lá àt'Àjàyí fẹ́ràn ara wọn bí ojú ti ń fẹ́ imú. ṣùgbọ́n àṣà ìlú Ẹrúndọmọ ni pé ọmọbabìnrin wọn kankan ò gbọdọ̀ fẹ́ àrè, nítorí kí ó lè rọrùn láti tọ́jú ogún orí adé. fún ìdí èyí, Àjàyí àti Adétọ́lá ò lè fìfẹ́ wọn hàn ní gbangba, kọ̀rọ̀ ni wọ́n ti mọ́ ń yọrí ara wọn. ìgbà míì ẹ̀wẹ̀, Àjàyí á mọ́ yọ̀wọ̀ àfẹ́ láti rí olólùfẹ́ rẹ̀, nígbà tó jẹ́ pé gbogbo ọjọ́ kọ́ ni Adétọ́lá mọ́ ń láǹfààní àti jáde. bí wọ́n ṣe ń bà níyàn ìfẹ́ wọn bọ̀ rèé láti bí òṣùpá méjì tí kò sì sẹ́ni tó fura sí wọn. iṣẹ́ ọmọ Àjàyí náà sì ń lọ síwájú pẹ̀lú, tí gbogbo ìlú náà sì ń ṣùgbà rẹ̀ gidigidi. àmọ́ ọba kẹ́gbó kẹtọ́ orí àwọn ló ń gbé, ọ̀rọ̀ kò bá kùn gbé òdòkun ló wà. gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn Àjàyí, àgàgà àwọn ẹlẹ́mu ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti ń tẹmu tẹ́lẹ̀ nínú ìlú kó tó dé. ọ̀kan nínú àwọn wọ̀nyí ni Agbábíàká jẹ́. Agbábíàká wà lára àwọn ẹlẹ́mu tó gbayì nílùú Ẹrúndọmọ, àmọ́ àtìgbà t'Àjàyí ti dé làwọn èèyàn ti bá ara jà dáadáa bíi tàtẹ̀yìnwá mọ́. lálẹ́ ọjọ́ kan, Agbábíàká bẹ̀rẹ̀ sí ní ronú tóun lè ṣe tóun yóò fi gba iyì òun padà nínú ìlú. ibi tó ti ń rò lọ́wọ́ láya rẹ̀ ti wọlé. ìyún sì bíi pé èmi ló gbọ́kàn rẹ̀ gbogbo tí fífi mí kanlẹ̀ lẹ́ẹ̀mẹwàá bí ẹni ayé kọ̀yìn sí. Agbábíàká rò faya rẹ̀ bí Àjàyí ti gba gbogbo àwọn oníbàárà òun tán, tóun ò sì kí rí ẹmu òun tà dáadáa bíi tàtẹ̀yìnwá. aya rẹ̀ wí fún un pé ó ní láti jẹ́ pé ó lọ́wọ́ kèrú nínú nù, pé kó wádìí ẹ̀ dáadáa. Agbábíàká rí ọgbọ́n nínú ohun táya rẹ̀ sọ, ó sì pinnu pé òun ó túṣu désàlẹ̀ kòkò. látọjọ́ náà lọ, Agbábíàká bẹ̀rẹ̀ sí ní yọ́ tẹ̀lé Àjàyí lẹ́yìn láti mọ ọ̀ṣọ́. ní ọjọ́ kan, Àjàyí àti Adétọ́lá jọ ń tami òge ìfẹ́ wọn níbi odò kékeré kan lẹ́yìn ìlú. olólùfẹ́ méjèèjì òkúkú mọ̀ pé ẹnìkan gọ sẹ́yìn igi tí ń ṣọ́ wọn. bí Agbábíàká ti káwọn méjèèjì tán, ló súré gbà fi ọba lọ, pé ojú òní kọ́kọ́ ni yóò rí àrà yìí. ní kété tó dà fi tóró fọba Adémílà ti ń bẹ lórí
sórí ìtẹ́ níyàn rán àwọn ọmọ ogun rẹ̀ pé kí wọ́n tẹ̀lé Agbábíàká láti lọ rèé mú Àjàyí wá. Bí àwọn ọmọ ogun ti dódò lóòótọ́, wọ́n bá Àjàyí àtọmọba níbi táwọn olólùfẹ́ méjèèjì ká mọ́ra wọn sí. Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ ti tàn ká gbogbo ìlú. Ọba Dímìlà ní kí wọ́n sọ Àjàyí sínú túbú pé tó bá dòórọ̀ ọjọ́ kejì kí wọ́n mú lẹ́nu bodè ìlú láti rèé tàjẹ̀ rẹ̀ lẹ́ńbẹ̀. Ọmọ ọba bẹ̀bẹ̀ títí àmọ́ gbogbo ẹ̀bẹ̀ rẹ̀ ẹ̀yìn etí bàbá rẹ̀ ní lọ. Nígbà tó dòórọ̀ ọjọ́ náà, Adétọ́lá yọ́ wọ inú túbú láti rèé tó olólùfẹ́ rẹ̀ lẹ̀ kí wọ́n lè jọ fìlú lẹ̀. Níbi tí wọ́n ti ń sá lọ ni àwọn ọmọ ogun ti rí wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Ṣàdédé lọ̀kan nínú àwọn ọmọ ogun yìnbọn tí ìbọn ọ̀hún sì bá Adétọ́lá tí yóò sì gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀. Pẹ̀lú omijé kíkorò, Àjàyí na pápá bora kó ń lu ẹrú dọmọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nínú igbó, ó pàdé Àdógbénró, olórí ògbóni kan tó mọ́ ń lọ káàkiri fún ìrírí ìṣègùn. Àdógbénró mú Àjàyí gẹ́gẹ́ bí ọmọ, ó kọ́ lógun, ó kọ́ lóògùn, ó sì tún kọ́ bí wọ́n ti ń fògùn gbógun. Lẹ́yìn ọdún méje t'Àjàyí ti wà lọ́dọ̀ Àdógbénró, ní àìsàn kan kọlù Àdógbénró. Nígbà tí Àdógbénró rí i pé ojú náà ti ń ṣẹ́ funfun, ló bá pa àdó kan jáde nínú ara rẹ̀, ó sì fún Àjàyí pé kó lọ mì. Ní kété t'Àjàyí ṣe bẹ́ẹ̀, ní gbogbo agbára Àdógbénró bà lé. Kò pẹ́ sígbà náà tí Àdógbénró fi jáde láyé. Àjàyí fi ọdún mẹ́ta wá agbára sí lọ́dọ̀ àwọn ògbóni yòókù tí Àdógbénró júwe fún kó tó papòdà. Lẹ́yìn èyí ló yí orúkọ ara rẹ̀ padà sí Baṣọ̀run Aníkúnlé tó sì gba ìlú Ẹrúndọmọ lọ láti rèé pitọ́ ọwọ́ rẹ̀ ńbẹ̀ látàrí ohun tí wọ́n ṣe fún un torí pé ó jẹ́ àrè àti torí ikú Adétọ́lá olólùfẹ́ rẹ̀. Òjò ń rọ̀, inú òrì ń dùn, ó ń fi iyọ̀ ṣe yẹ̀yẹ́, ó ti gbàgbé pé bó pẹ́ bóyá òun ń bọ̀ wá ràn. Ààrẹ ọjọ́ náà tí wọn ò fẹ́ ló ti wá jẹ gàba lé wọn lórí yìí o. Nígbà tí Baṣọ̀run Aníkúnlé sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán, ọba dé ìtì mí kanlẹ̀, ó ní kí Baṣọ̀run ó fi yèdénú torí tó bá ro dúdú fọ̀n yóò ọ̀rọ̀ adẹnu egun. Ó sì pẹ̀ fún pé kó dáwọ́ ẹ̀san dúró pé ẹ̀san tó ń ké lórí àwọn èèyàn yìí kò lè mú kí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí ó padà bọ̀ sípò. Àmọ́ bí ọba dé ìtì ti ṣìpẹ̀ fún Baṣọ̀run tó pé kó jèbù rẹ̀, ẹ̀yìn etí rẹ̀ ló ń gbà lọ. Baṣọ̀run Aníkúnlé kọ̀jálẹ̀ pátápátá pé bí òun ò bá rẹ́yìn gbogbo ìlú ọ̀hún tán, iná ẹ̀san tó ń jó nínú òun ò ní kú. Ọba dé ìtì wí fún pé kí wá ni yóò jẹ́ èrè rẹ̀ bí gbogbo ìlú náà bá run. Ó bi léèrè pé ṣé inú Adétọ́lá yóò dùn bí ó bá run ìlú bàbá rẹ̀ tán. Nígbà tí Baṣọ̀run Aníkúnlé gbórúkọ Adétọ́lá, inú rẹ̀ rọ̀, àárẹ̀ mú ọkàn rẹ̀, omi kíkorò sì jáde lójú rẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Baṣọ̀run Aníkúnlé gbà láti dẹ́kun àwọn ọṣẹ́ rẹ̀, ó sì pinnu láti fi ìtẹ́ lẹ̀. Baṣọ̀run pè gbogbo ìlú jọ, ó sì wí fún wọn pé òun tú wọn sílẹ̀ nínú ìsùrú tó ń kó wọn sí. Lójú gbogbo ìlú, Baṣọ̀run Aníkúnlé digi àràbà kúnlẹ̀ bọ.